A place in Owode, Osun State. I visited Gbokan. Actually, it wasn't easy, but I have to. I cannot get to Oshogbo and not go to Owode because of Gbokan. Emma, Carol, lay you. Carol. Lorukọ Jesu ko jije o le pa ibayi ha emi ni kan tan o ya o kan pe mi lojiji e ba ti mo nkan ta mu ra le ojiji e lu banda ah ah ni ka wa ki yin sile ile tuntun e ku gbadun ile tuntun baba mi daada olorun ama alo re mi amen e dagba e du mi amen amen o ni pa yin ba amen sala fi ala o ti wa se o ti wa se mo wa toilet ni e ma bi e mo na ko ra ba yin se pum pum be ni olorun ba pare ito wa la pare na gbara lo ngba to je pe pum pum le ni na a bi go Gbokan ra ba se Gbokan na ah olorun ba bless you agbala Gabriel what try what try lama kun pa gbo nta won na tolo ba ti tu na ma fowo si amen amen ba se fe lolo a se ma se fun mi iko mo se n ba wa ran won osiri lowo odun ma na emi o kan ti e mo emi kan a gba ni location awon nigba ti njo yen je doko tu mo te wa ni agbale ibi ise awon nigba ti enjoy amọ yen wa ba mi se pe e se kini mo ni ewo yo ma da bi pe yan sagbe nse kini mo ni a ni ya to dun 13 ba ise yi bo e le re nti o se yin lanu pe o ye account yen se o aka mo ka se rora se video yen kekere ni baba di pe won ba n pe mi pe agbala Gabriel wa mi o gbogbo awon governor olu yen na wọ́n sọ pé àgbàlá Gabriel ń wá mi ò kankan kí n lọ mọ mi ò torí mo hẹ́ẹ̀tì embarrassment ojú dẹ̀ máa ń tì mí pé èèyàn ń ṣàgbé lójú lójú tì mí ìgbà pé èèyàn ń ṣàgbé mọ́ ni fúnra àgbàlá Gabriel lọ wá bá mi lóṣogbo pé àwọn ń wá yín tí ń bá wá àwọn wá bá mi ni wọ́n fi dé ìjọ yẹn a sì dúpẹ́ àwọn ọba mi fún iṣẹ mo ti kọ mo ti kàn mo ti ṣe lẹkùn wọn kan bá mi mo parí ẹ bá mi parí ẹ ẹni bómi ìṣọwọ náà bá ń adúpẹ mo ní iwá jẹ ìwò náà ni pé kí n mọ àlàáfíà yín ṣe mo bí mo ṣe ṣe yóò dá ẹ jẹjẹ fẹ kun páàdà ni abẹfẹ ṣe mí kọ adáko kele dàbí sisi mi aláìmọṣẹ jíire ọrẹ mi dé ó hàn lóhùn yẹ pẹlẹ yẹ pẹlẹ ìjàre ẹ ṣá ń lo àwọn ògùn yín àwọn ògùn adùpẹ ẹ ṣe ń dúpẹ ẹ bẹ yín wò ẹ kò ìpè àwọn àgbààgbà wa ọ̀rọ̀ṣẹ́ nìkan kọ́ ìgbà míì náà ó yẹ ká máa lọ wo àlàáfíà wọn ká máa wo bọ́n ṣe wà sí ọlọ́run kò ní fiyin lẹ báyìí àmì lóko jésù àmì lóko jésù ìkútólẹ ìyàwó ni báyìí àmì àmì bá ṣe ṣe ń rí yín àwọn agbádùn yín ẹni wọn ṣe àwọn agbádùn yín àwọn olólùfẹ yín náà dẹni gbádùn yín ọlọ́run ọmọ agbádùn yín náà tilé tilé torí kò sí bí nǹkan ṣe kéré tó owó ló ti dẹ̀ jáde bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mo tún fẹ́ àánú náà torí kékeré àánú ò tí tó kí ọlọ́run kọ́ tó gbé àánú dìde kọ́ máa fi eléyìí ṣòpin tẹtẹ rí lọ́rọ̀ èmi bí mi ṣe máa ń sọ pé èmi ò tọrọ owó fẹ́ anybody èmi ò tọrọ owó
tori mi eh eh awon kin se gugu awon agbagba wa na lu won like ko ma fa won toro wo emi o se sugbon tin ba ti lo ki awon eyan awon ololufe won ma fi nkan mo se si won ma fi nkan mo se do won ti mo riri yin elomi ro ba iya ti pe o ti pe ta tin gbe o ta tin gbohun won ta tin se ba e ba wa fun won ni nkan ba e ba fun won ni nkan ba enti awa n se niyan mo de nigbagbo pe awon ti yin o ni fi yin le be bo se nko yin je lati le yen kabiyesi bo se nko yin je nise pelu eni o toro omo ni o ah omo ni o nkan re o si ni baje lai lai lo nko jesu ori pe eni ti ba lo nkan si agbalagba toro agbalagba ti o foju di ti o foju re na o ti di dada kun na dagba ti o tun ju agba lo amen ese